ìkà ọ̀dájú ẹ̀dá aláìmèyí tó tọ́. ó paṣẹ́ tì ó lóun ò ṣiṣẹ́ máa rí owó ló ń sá kiri. òpònú ayírádà ó wá fìwà ìmọ̀kan tira rẹ̀ sínú kòtò. ẹgbọ́n náà kí là ń bá kákàbàkàbà bí àkàbà láyé ń bí. mo fẹ́ dogún mo fẹ́ dọgbọ̀n ṣebílẹ̀ ayé yìí náà ló kúkú mọ. ọmọ aráyé wá ń torí owó wọ́n ń fi èèyàn ṣètùtù ọlà. Àlàní ó yẹ kọ́rọ̀ yìí ó lè máa kọ́ni lọ́gbọ́n. a ti rí ọ̀rẹ́ mẹ́ta tí wọ́n lọ ṣètùtù ọlà tí wọ́n gbéra kúrò nílùú tẹkọ̀ létí. ìrìn àjò gbé ẹ lọ sílùú òdì kejì láti lọ wówó ẹ̀jẹ̀ níbẹ̀. adáhunṣe tí ò lè ṣògùn fúnra rẹ̀ kó lówó kò lè pàǹjànú kò lè pewin kò lè pẹ́ bọ́ra. kóhun àti fámìlì rẹ̀ ó kú ònú òsì gánjẹ ọlọ́lá. ńlọ wá ní kẹ́ ẹ mówó wá kẹ́ ẹ wá ṣètùtù ọlà kẹ́ ẹ dọlọ́rọ̀. àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ gbẹ́gẹ́dẹ́ gbiná o. wọ́n fọwọ́ ara wọn fàjọgọ̀dì abẹ́ ẹ̀rọ ayé bí. Ọbańlá Akéwì ṣe bí mo ti kékéké wípé ni tó bá fẹ́ gbọ̀nà ẹ̀gbùrú pilẹ̀ ọlà láyé ń bí. irú wọn ó yẹ ká fi wé lálá àtẹni tó fọwọ́ ara rẹ̀ jálẹ̀ agbọ́n sórí ẹ̀. gbogbo ayé wa fèyí kọ́gbọ́n ọ̀rọ̀ padà yí wá o. adáhunṣe ní kó tó dọjọ́ méje wọ́n máa dolówó dọlọ́rọ̀ láyé ń bí. ọjọ́ kẹta nìkan kú o. ìkejì ya wèrè lọ́jọ́ kẹfà. ọjọ́ keje nìkẹta wọn lówó. aráyé ẹ máa bá mi ká lọ. àṣàṣegbèkè òsì láyé ń bí àṣepamọ́ náà ló wà. mo fẹ́ dogún mo fẹ́ dọgbọ̀n ayé ló kúkú mọ́. àwòdì òkè bọ́ba yí òrí ọ̀sọ̀rún wù ọ́ kedere. kò ta fàsókè yìí tó borí. tó lẹ́nìkan òrí ọba mi òkè ń wo ní kó wá wa pẹ̀lú iṣẹ́ àrà. ẹni tó ṣe orin àrà ló ń dá. ẹni tó ṣe bí náà àrà ló ń dá. àrà oníkálukú náà ni ó padà wá jèrè rẹ̀ nígbẹ̀yìn. Àlàní Ọbańlá Akéwì tèmi ti yín tòótọ́ o. àfitìpá lówó bàbá olówó ogbó. olówó ẹ̀jẹ̀ tó fèèyàn ṣètùtù ọlà. àtèyí tó ya wèrè àtèyí tó ti kú ṣebí sí ọwọ́ wọn ni wọ́n kúkú jẹ. èyí tó lówó náà wá ń kọ́ kí ló wá padà ṣẹlẹ̀ sóhun náà ó yẹ kẹ́ ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ ni. ọlá àgbọ́gbọ́n sínú nìkan wàá kọ́ ká gbọ́ ká fi kọ́gbọ́n ló ṣe pàtàkì púpọ̀. kò tójọ́ kò tóṣù oṣù mẹ́fà péré ó mẹ́nu lóṣù keje lọ. lòun náà bá bẹ̀rẹ̀ sí ní gbó bí ajá. gbogbo ènìyàn ló ń kà fún bòròbòrò. ohun tí wọ́n ṣe tílé fi jó ohun tó rí lọ́bẹ̀ tó fi waro owó. ó kà dákẹ́ ó kà dókò ó kà dé láńlé ọwọ́ àràgún àga. ìdí ọ̀rọ̀ rèé o tí mo fi ń sọ fún gbogbo wa wípé ọ̀pọ̀ ẹ̀dá tí ń bẹ nínú ìgbèkùn lọ́wọ́lọ́wọ́ ń ló jẹ́ pé ọwọ́ ara wọn ni wọ́n fi fàjọgọ̀dì tí wọ́n wà. ẹpisódù 1 lèyí o nínú ìjọgọ̀dì iṣẹ́ ìránṣẹ́ tí Elédùmarè gbélé mi lọ́wọ́. Ọbańlá Akéwì akẹ́kaka lójú ọlọ́rọ̀ másojo. asòtítọ̀rọ̀ ní sàkátà gbàrà tí ò kí ń fòyà. owó ẹ̀jẹ̀ lèyí ẹ bá mi pín in káyé kó ní kálukú ó lè kẹ́kọ̀ọ́ níbẹ̀ ká tó fi kọ́ ọmọ wa wípé gbogbo ẹni tó bá fẹ́ kánjú lówó